Ire ni Ifá wí o. Ifá pé òun ò ṣubi níbi tí a ti rí ọmọ Ọ̀yẹ̀kú lọ́tún Òtùá lósì táwọn babaláwo pípọ̀ tí wọ́n pè ní Ọ̀yẹ̀kú Okúìtíra. Ifá pé tó dá Ọ̀yẹ̀kú Òtùá, Ifá pé òun péré fún un. Ifá pé ọmọ fálé léyìn ni. Ifá pé kí eléyìn ni Ifá pé kọ́ máa ṣe bíi tìfá. Ifá pé òun gbé léyìn, Ifá pé wọ́n lẹ léyìn. Ifá pé gbogbo àdáwọlé léyìn, Ifá pé yọ̀yọ̀ sí ire. Ifá sọ pé kí léyìn òun ni tó dá Ọ̀yẹ̀kú Òtùá. Ifá pé kọ́ máa káàárẹ̀ ọkàn. Ifá pé kọ́ máa ṣe bíi tìfá. Tàbí òwò kan léyìn ní í ṣe kọ́ máa káàárẹ̀ ọkàn lórí òwò. Ifá pé yóò jèrè ń bẹ̀. Ifá pé yóò là ń bẹ̀. Ifá pé yóò lù ń bẹ̀. Ifá pé ẹni tó dá Ọ̀yẹ̀kú Òtùá, Ifá pé kí léyìn, Ifá pé kọ́ lọ lè ṣẹ́fá kó sì gbé fa rẹ̀ wọ igbódù. Ifá pò ló ń gbé léyìn, Ifá pò ló wọ́n la eléyìn ni. Níbi tá a ti rí Ọ̀yẹ̀kú Okúìtíra, Ifá pé bọ́ ní kí léyìn ní kó rú. Ifá pé kí eléyìí ẹni tó dá Ọ̀yẹ̀kú Òtùá, Ifá pé kó ní ní eku, Ifá pé kó ní ní ẹja, Ifá pé kó ní ní ẹyẹ, Ifá pé kó ní ní ẹran, kó ní ní obì, kó ní ní jẹ, kó ní ní mu. Ifá pé lè kọ́ lọ lè bọ́fá kọ́ máa dìpọ̀ fámú kó sì máa ṣe ọ̀sẹ̀ fún Ifá. Ifá pé yọ́lá, Ifá pò ló ń gbé léyìn, Ifá pò ló wọ́n lé léyìn ni. Ifá pé kí léyìn kọ́ máa káàárẹ̀ ọkàn. Níbi tá a ti rí Ọ̀yẹ̀kú Òtùá. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tó ń sáré fi kí Ifá. Ifá ní ẹja rọ́jú ká máa ṣe. Ìran wa ní sáwó ní pẹ̀pẹ̀. Adúlá fún Ọ̀rúnmìlà, wọn ṣùṣù kárìbìtì, wọn gbẹ̀rù ayélé baba lórí. Ọ̀rúnmìlà ní Olódùmarè ó ní kí Ọ̀rúnmìlà ó ní kó máa lọ bó mú ilé ayé lọ́wọ́, kó máa ṣe ilé ayé. Ọkùnrin ni, obìnrin ni, kó máa gbà wọ́n là, kó máa tọ́jú wọn. Aboyún ni, ẹni tí ò rí bí ni, ẹni tí ṣe rọ̀lẹ́ dédé ni. Ọ̀rúnmìlà ṣe gbogbo iṣẹ́ tí Olódùmarè rán pátá, kò yọ kankan sílẹ̀, ń ṣoore. Bọ́lá ṣe gbogbo nǹkan yìí, Ọ̀rúnmìlà ò rí ṣe, kọ̀kọ́ lé, kọ̀rẹ́sìn, gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ fún Ọ̀rúnmìlà. Gbogbo àwọn tó Ọ̀rúnmìlà ń gbà lẹ̀ pátá, gbogbo wọn ní ń kọ́lé, gbogbo wọn ní níre gbogbo. Ọ̀rúnmìlà wá tọ̀ Olódùmarè lọ, ìwọ Olódùmarè, ilé ayé tó kó lòun lọ, bó ṣe ní kó wọn máa ṣe lòun ń ṣe. Òun gangan tí òun gbà wọ́n lẹ̀, òun ò nílé lórí, òun ò lẹ́sìn, òun ò lọ́rọ̀, òun ò lówó. Olódùmarè kọ́ Ọ̀rúnmìlà kó máa padà lọ sílé ayé pé bóun ṣe rán ni kó máa ṣe, kó sì máa padà kó níbẹ̀, kó máa ṣiṣẹ́ tó rán. Pé Ọ̀rúnmìlà pé yóò padà là, pé gbogbo àwọn tó ṣoore fún wọn padà máa pèsè Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà náà ó di olówó, yóò di ọlọ́rọ̀, ojú rí gbogbo ní pọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà padà ilé ayé ń ṣe bí òkè pọ̀rí rẹ̀ ṣe rán. Ọbẹ̀ sì tó ní bẹfá, ó ń ṣọ̀ṣẹ̀, ó ń rúbọ, ó ń gba àwọn èèyàn lẹ̀, ń gba àwọn èèyàn kalẹ̀. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ wọn láwọn tó ń ṣeré fi kí Ifá. Ifá ní ẹja rọ́jú ká máa ṣe. Ìran wa ní sáwó ní pẹ̀pẹ̀. Adúlá fún Ọ̀rúnmìlà, wọn ṣùṣù kárìbìtì, wọn gbẹ̀rù ayélé baba lórí. Ẹbọ wọn ní kí baba ó ṣe, baba sì gbẹbọ ń bẹ baba rúbọ. Ǹjẹ́ ẹja rọ́jú ká máa ṣe o. Ìran wa ní sáwó, Ọ̀yẹ̀ Òtùá kò ní sáwá ìmọ̀lá. Ifá pé ẹni tó dá Ọ̀yẹ̀kú Okúìtíra, Ifá pé lè yọ ọ́ là, Ifá pé yóò lu. Ifá pé kọ́ máa ṣe bíi tìfá kó sì má káàárẹ̀ ọkàn. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ́ o.